kí ni Barahama fi wà níwájú gbogbo àfa. jembisu Barahama. yes. kò sí ní wọ́n fi ju gbogbo àfa lọ ju nǹkan mẹ́ta lọ jẹ́ kí n sọ kánú ẹ̀ àti báwọn ohun mọ̀ṣá yóò fi. ó yẹ àwọn tó ń tẹ̀lé ayé gangan làwọn tó ń tẹ̀lé. àwọn tẹ́jẹ́ mọ̀ nídìí fún sheikh islam àfa òdìdí àfa ànújọ mi ni wọ́n. wà á ti bá ọ̀hún. ṣé àfa tó léèyàn lẹ́yìn táwọn akéwòn rẹ̀ ti tó pè láfa láyé tó kéde gbogbo ni mò ń yẹ omi òfin specialist náà bìí la níjọ́ tí wọ́n ti tẹ́ ní ayé díjọ́ tí wọ́n kà. àfàyà fi sí Sheikh Ibrahim. Barahama gbọ́n ó dẹ̀ mọ ayé lò ju gbogbo àfa lọ gbólóhùn èdè ànàní khalifa tó Tijani òun ni òyìnbó ṣé ó Tijani kò nù ẹ̀. èyí mo ti tó yìí tẹ àwọn tí wọ́n rí náà rí wọn ò dá ṣé ó Tijani mọ̀ ọ̀hún ni mo ti tó lójú yín ibi tẹ́lẹ̀ gbé ní sí ẹ bá gbé ní síbẹ̀ ànàní khalifa tó Tijani tí o bá jẹ́ bẹ́ẹ̀ ibi tí ṣé ó Tijani wà làbá fi wọ́n sí. tí wọn bá lọ wí fúnra wọn bẹ́ẹ̀. àbá tí o gbàgbé kankan láti sọ ó yanjú gbogbo ẹ̀ àwọn tó fẹ́ máa ṣe wèrè gan tí wọ́n fẹ́ máa sọ̀sọ́ kú sọ́nsìn tó fẹ́ máa bàyẹ̀ ló jẹ́ Barahama ní ara o àná Sheikh Ibrahim ẹ̀ńdà sẹ̀ríyà àti àwọn oníṣẹ̀ríyà lọ. Ana Sheikh. abayi walakinna sirra saati ẹ̀ńdà hakikati. Barahama ó ní Barahama ó ní Abdullahi yẹn o sẹ̀ríyà ni wọ́n fi wọ́nù àmọ́ sirru saati àṣírí gangan kọ̀kọ̀ gangan ndé yóò gbọdọ̀ kọlu kí nǹkan máa ṣe ẹ̀ńdà hakikati àti abá dọ́wọ́n gbọdọ̀ sọ bẹ́ẹ̀. ó ti wí yẹ. ó ti wí báwọn. wọn bá kọ. ẹ máa fẹ́ràn mi wàlá aksu fi hali bòbìdìyà ẹ̀ńdẹ́bàrí tí fẹ́ẹ́ mi fẹ́ pa wọ́n kọ́ oríire mọ́ látọ̀hún ni. ló ṣe fẹ́ mi. ẹ̀ńdẹ́bàrí tí wọ́n gbé Ibrahim abúlé Abdullahi kò mẹ́sìn wá kèfèrí ló ṣe wàlá aksu fi hali bòbìdìyà. wọ́n ti kọ́ lọ́rùn. tí mi ò bá kíyàn Ọlọ́run ní kí akásá kọ́ ọ́nà Sheikh Islam ó kí bàbá mi sọ. wa kaidukum da'iman. ẹ kú àgbà. walabistu sawba sabri asturu hajati. asturu hajati. walabistu sawba sabri asturu hajati. fawajadtu sawba sabri ẹ̀wù tí wọ́n ní kéèyàn wọ́ nìyẹn tí kìíní ẹ̀ bá dé. walabistu sawba sabri. tí wàhálà bá dé ẹ̀wù sòrò ni kò kú ṣe bá fà. Ọlọ́run la ń sọ ń gba ẹ̀ òkè iṣẹ́ lómi o. asituru hajati. ẹni jẹ́ bá sọ pé gbogbo nǹkan ni wọ́n máa bínú sí máa kọ́ òní ó ba orí rẹ̀ jẹ́ fúnra ẹ̀. fawajadtu sawba sabri ìyàwó rẹ fi ẹ̀gbin tó tóbi kàn ẹ́ o sì fẹ́ kọ́ ọmọ rẹ ni onílé yẹn. walabistu sawba. wọ́n ló sọ ti bá wù. ògbóbìnrin jà bó ṣe tó. wọ́n bá jáde bí ọmọ. Ọlọ́run bí ẹlẹ́ni wọ́n bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ fóbìnrin yóò bí dání lé wọ́n ló ń ṣọ́ọ̀tì kò síbi tọ́lọ́run ti bá obìnrin jà tó tó kọ́ ọmọ rẹ̀ má dé yẹn. tani wàdù. tani wàdù. adúlù iṣẹ́ tó kó jọ. gbogbo ń tọ́ fi bá obìnrin jà kò sí tọ́lọ́run fi lè bá ọjà tó tó kọ́ ọmọ rẹ̀ wọ́n ṣe rú. tọ́mọ ìyàwó rẹ̀ bá ṣe rú sórí bàbá mi ní ṣe bí wọ́n lágbọ̀dà. ìbànújẹ́ nù. ìbàṣẹ jẹ báwọn. òwò ló bá ṣe jẹ́ fúnra ẹ̀ o mọ ilé o tó ń bó fúnra ẹ̀ kó ló kọ́ mi sí tó bá kọ́ mi sádùúgbò yẹn ló bá kọ́ sí mọ́ ni. kí ẹ bá ìdálẹ́wọ́ ni wọ́n ti máa ná àgàgà kó tó wá jẹ́ mo ṣe. walabistu sawba sabri. èyí tí wọ́n ìyàwó kan ń pẹ̀sẹ̀. ilẹ̀ bàbá yìí ti tẹ lómi nù. asituru hajati. ẹ má jẹ́ kí ilé yín wú koríko. ṣé Mustapha labistu sawba sabri ẹ lọ gbé ẹwù sùúrù yẹ wọ bí wọ́n ti fẹ́ kí mòrídìí ṣe rí ló ṣe rí ṣé Mustapha ṣùgbọ́n ẹwù sùúrù ò tó. obi tí wọ́n ti mú ọ̀rọ̀ mi pẹ̀lú ẹ̀ gbójú sókè padà. walabistu sawba sabri. kò sókè kan fún ẹjú bàbá abẹ́rẹ́ sọ yìí lọ. gbọ́n tó wá fẹ́ gbọ́ kó gbọ́ ẹjọ́ bá dẹ́ni gbọ́ kó má gbọ́. èmi ni mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ wọ́n ṣe bí abalẹ̀ wọ́n ṣe bí mi ṣe ní kó ṣe kó yá kó rí bẹ́ẹ̀. kí ló ń jẹ́ bẹ́ẹ̀ àwọn kan kọ lù mí tí mo dẹ̀ mọ́ tí mo lè sọ mi o kì í ṣe pé yóò mọ òpónúkọ ẹnu wa wọn ti pàbí ká má lè sọ̀rọ̀ táwa dákẹ́ níbi kan tó ta fẹ́ gbàlódé Ọlọ́run kí ni kéèyàn kí wa fún àdékọ́ ló máa kí wa lọ kí ni àwọn èèyàn ń bú wa ṣé wọ́n pẹ̀lú ẹni láyé ń bú báyìí kí ni àmọ̀ tó pamọ́ tọ́nà fẹ́ fi hàn wá tí wọn bá ti ṣe wá bó ṣe wọ́n ṣe fẹ́ bí wọ́n ṣe máa ń ṣe yẹn ń táwọn èèyàn máa ń rí wọn ní fún wa
ẹni tó ní wa ò lè fi wa kò lè ṣe wá ṣe kankan ẹni tó kó aṣọ ní ẹ̀mẹ́lẹ́ oṣù àbúrò àṣẹ wa. wàlà bí tó sáwọ́bà sọ́búrì. mo ń bá mi dáadáa ṣe mo tàbá ìdíkùlù fi sílẹ̀ mi káfà. ìdíkùlù ni ọba fẹ́ ṣe. kí làwọn yẹn wí kí ni wọ́n sọ ọmọ tó lọ́n fi ẹ ṣe mi kílẹ̀ kò kíyèsí pẹ̀lú nítorí pè lọ́lọ́ bàbá tó bí mi ń wá abẹ́rẹ́ sọ wọ́n rí wọ́n wá pè mí ní wáàsí wá ya abẹ́rẹ́ sọ sí èmi wá lọ mú fìtí ẹ̀kún bàbá mi pé tí kì í sábẹ́rẹ́ sọ tẹ̀ wọ́n rí wọ́n wá bá ọkọ̀ bàbá mi pé ọmọ tí mo sọ pé mi gbọ́dọ̀ kú kí n má fojú kàn ni mo fojú kó tó ẹ wá pé àfa wọn ní kí mi pè ìwọ bàbá sì ń ta fìdí àfa yìí pè mí ní wáàsí bàbá abẹ́rẹ́ sọ àti bàbá tèmi ọ̀rẹ́ báyìí ni wọ́n á ti kú ti pẹ́ bàbá wa ń wá ṣé òkúrú sí wọn wá rí ti pẹ́ káwa tó gbọ́ rárá àfa àmúṣà wa pè mí ní wáàsí wọn ìyá abẹ́rẹ́ sọ sí bàbá mi sì sọ létí mi pé o lè bá a pàdé gbogbo bí tó bá ti gbọ́ sọ́ni mú abẹ́rẹ́ sọ tẹ̀ mọ́ èyí tí ń wọ́ ọmọ rẹ̀ náà ni wọ́n wá pè mí wá pa abẹ́rẹ́ sọ síbẹ̀ wọ́n lọ bá bàbá mi ní pẹ́ nìkan pè mí ní wàá ṣe ní mùsùlùmí abẹ́rẹ́ sọ sábìwò ni mo rí tí wọ́n kọ ọ̀rẹ́ mi náà ni ó jẹ bá mi pe ẹni tó pè ẹ́ o kó bá mi pe ẹni tí ojú ọmọ abẹ́rẹ́ sọ kó wá rí nígbà tí wọ́n délé wá jẹ́ ẹni tí bàbá mi ń wá rí. lọ́dọ̀ ti yí. àṣetúrò àjàdí. bàbá ní kí ni bá sọ fọlọ́run tí n bá déwájú ọlọ́run tí mi bá lọ́ máa bú sọ. pẹ̀lú àjọṣe tọ́jọṣe. àjọṣe yẹn ò ní túmọ̀ lórí báwo. lọ́dọ̀ ti yín. ẹ̀yin wá fẹ́ gé kí lè fẹ́ gé fún. kò ṣeé gé. fọwọ́ ajá ní tùsà ó yàtọ̀ sí ti àpàdé ní mọ́sálásí kọ́ lélẹ́yìí adínà tó ga ni. wọ́n ti fi ẹ́ ṣe iṣẹ́ tó pọ̀ púpọ̀ tí nǹkan kan tí àyè rẹ ò bá jòkó lẹ́mi ṣe tíṣẹ́ ò bá jòkó lẹ́mi rẹ ni ò ní wúlò bó ti wúlò wọ́n máa tó ṣe. kí ni ẹ máa ń wí jílẹ̀ nìkan ló ṣẹlẹ̀ kí ni ìbá ṣẹlẹ̀ mo lára ṣe Abdul Qudus ọ̀gá mi akáǹkùlà ntẹ́ máa rí lọ́dọ̀ ọmọ kí lọ́dọ̀ la rí yìí ntẹ́ yóò gbọ́dọ̀ ṣe máa fa ọmọ kí o lè ṣe bẹ́ẹ̀ ayé máa yí padà ni. torí èyí ọmọ kí o tiẹ̀ máa ń sisi pé kò ṣe lùs àfìlà ká ìbá sọ̀rọ̀ gbogbo ni. gbàdí ṣe Ádámù rí pé sùkúrú ló ṣe lùs tí wọ́n sì rí kí wọ́n kọlu àwọn ní kó wá tàwa fún mọ́sálásí ṣé táwọn bá nìyẹn ni. wàrà jẹ́ tùrọ̀ ṣe lùsì ni. ọ̀rọ̀ jẹ́ inú fi láì bá ìrọ̀lẹ́ bá. wọ́n ní wọ́n tàwa fún mọ́sálásí lẹ́ẹ̀méje kí ni ẹ ṣe ṣe ní ọ̀rọ̀ ẹ̀sìn ìgbà o. làǹbà ìtù. ó ń gbọ́ dáadáa. bẹ̀rẹ̀ amúrírọ̀ bí amúkìnnà. aláyẹ nígbà tí mo ti mọ̀ pé tọ́lọ́mùbá bẹ́ẹ̀ ṣe máa ṣe ni kò sọ́gbọ́n tá a tà sí yóò ṣe. ra'aytu lutfa laduni ajiba. àrìdì ló ń sọ pé kò sọ́gbọ́n. àrìdì ní sọ pé kò sọ́gbọ́n. ọba wa kẹ́ ò sọ pé kò sí. ọba wa kẹ́ ò sọ pé kò sọ́gbọ́n. o fẹ́ tu láwùlà o lọ́ba àbá àbúrò tu wọ́n ní láwùlà wàlá kó ọ̀tá yìí lábẹ́là tu wà ní kò sọ pé kò sọ́gbọ́n rárá ọlọ́run sọ pé táì ó ní kò sọ́gbọ́n kan kò sọ́gbọ́n kan ẹ̀ lábẹ́là àfi pẹ̀lú ọlọ́run. pẹ̀lú gbogbo ọgbọ́n tó bá ti ṣe pẹ̀lú ọlọ́run ló kò sọ pé kò sì kò ṣe ní tí o bá sí ní lọ́wọ́ yẹn jí bẹ́ẹ̀ fà lẹ́nu Muhammad wọ́n dé. yẹ́n ọ̀dọ́gbọ́n báwo ni kẹfẹ́ ní wọn. yà SATAR. ọ̀dọ̀ ní kò sọ gbọ́ kẹfẹ́ di anabi ní kíní wọn kúlọ̀ àwọn ọ̀dọ́ ìgbàlódé máa tú pẹ̀lú kúlọ̀ àwọn ọ̀dọ́ ìgbàlódé wọn di ẹnìkan di ẹnìkan tú. wàá yẹ tọrọ bí. ọgbọ́n bẹ agbára wa ète wa ṣùgbọ́n kò ní dáhùn dájọ́ kọ́ lọ́ba lọ́wọ́. ṣùgbọ́n pẹ̀lú agbára lọ́ni. yóò fẹ́ rí ìjẹ́kùrù bàtí. ayin ò lè dá agolo ayin lè kẹ́lí la ayin ò lè afuwi tí mo lọ́lọ́ ṣe Ibrahim ló fáwọn ọmọ kéwù wọn tẹ́bi jèrè wọn ẹni ẹ̀ ló fáwọn ọmọ kéwù yìí padà. wà á inú rìjọ àwòkúlẹ̀ ayé kẹ́lẹ́ láti. ọba wa ti dúró ìta ní fún yín tẹ́mi yóò bá fúri ìta ni orí tó wọlé wọlé. wàlá. tó bá yẹ pé mi yóò bá fúri ìta. tẹ́mi yóò bá fúri ìta wà á tilẹ̀kùn lórí. ọkọ̀ máa gbọ́ ni tí o ti máa gbọ́. gbogbo orí wà lẹ́yìn ìpàdé fún ẹ bẹ́ẹ̀ ni rẹ ti ní ìjọ ojú sí ẹ. ọkọ̀ máa sẹ́mi ọmọ abáyọ̀ sẹ́mi àyè. ewu jẹ́jẹ́ ṣe ewu tẹ̀sí bá tẹ̀ ń bá ìbò ní bẹ́ẹ̀ ni sọ fọlọ́ pé báyìí lẹ́fẹ́ ó dẹ̀ lọ́pẹ́ ẹ̀ wò pé lẹ́ka tó dé báyìí lẹ́ka tó ṣe báyìí ó ṣáà ní ta àjọsọ lẹ́nu òkúta ká tó kú ó ṣáà ní tẹ́tọ̀ pé báyìí báwo lélẹ̀ ìyá ìrẹ́ ka ìtọ́nà padà sí lọ́nà fọlọ́. ẹdun dada ni aláwo sàkọ́ mọ́ la torí kọ́ la sẹ́yìn náà kọ́ mọ́ àníkàrà
àìdúró déédéé lè jẹ́ ká rí orí níta lọ. ṣùgbọ́n ìdúró tán. èyí ti dúró tán. ẹ̀sà ẹ bá yẹ kí ọmọ sábà kó lẹ́yìn. mọ̀lára Sheikh fún ma fẹ́ lẹ́ má dá padà. bàbá kan wọnú ọkọ̀ ojú omi kò sọ̀kalẹ̀ kí n má dá ọ̀padà dúró. tọ́ ń wọnú ọkọ̀ ojú omi. ń wọ ẹ̀ báyìí ló bá bá àkékè pàdé nínú ẹ̀ àkékè. nínú ọkọ̀ ojú omi. o ti gbóná àkọ́kọ́ yìí wá fẹ́ gbódò fẹ́ bọ́ sódò àwọn yẹn wà ní ọkọ̀ bàbá yìí wá ń dá àkékè padà sínú ọkọ̀ kó má bomi lọ. bó ṣe ń dá padà làkékè ń gé ní ọwọ́ ẹ̀jẹ̀ ìpọ́n pò gán ẹ̀ṣẹ̀ kan wá fọwọ́ tàbí ànìjẹ̀ ní ẹni o fẹ́ rescue life yẹn ó dẹ̀ ń gé ẹ̀jẹ̀ ó dẹ̀ fi ilẹ̀ kó bomi lọ ó ní rárá ìwà tàkékè kó máa gé yẹn jẹ ìwà tiẹ̀ gidi kó máa rescue yẹn.